ṣe jẹjọ a lè mú ìwé ìwo wa ìjẹwọ àti ìsọtẹlẹ ti ìgbàgbọ fún oṣù kẹjọ kì í ṣe gbogbo rẹ láàmú ṣùgbọn àwọn méjì ló ṣíwájú lẹyìn náà máta máa lọ ní sísẹ tẹlẹ alleluia nínú oṣù yìí olúwa yóò máa tọ́ mi nígbà gbogbo yóò sì tẹ ọ̀nà mi lọ́nà èmi ó dàbí ọkà tí a kó mìíràn ní orúkọ jésù kristo ojú kì yóò tì mí bẹ́ẹ̀ ni èmi kì yóò rí ìdákulẹ̀ nítorí tí mo ní ìgbàgbọ́ kíkún nínú kristo olúwa wa nínú oṣù kẹjọ yìí. Thank you.
oju bibe ni orukọ Jesu Kristi Oluwa wa. Iwo na nawo ọtọ rẹ soke si ara rẹ ko si wa gbadura Oluwa se ni ni ọga ti a bo mẹrin Oluwa pa mi lẹrin gẹ ni ọpọlọpọ ki wọn ba mi gbe ba ọpẹ ninu oṣu kẹjọ yi sọdọ wa. Praise the Lord.